Matiu orí kẹta. Ní ọjọ́ wọn ni Johanu Baptisti wá, ó ń wàásù ní ijù Jùdíà. Ó sì ń wí pé, ẹ ronúpìwàdà, nítorí ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Nítorí èyí ni ẹni tí wòlíì Àìsáyà sọ ọ̀rọ̀ rẹ̀ wípé, ohùn ẹni tí ń kígbe ní ijù, ẹ tún ọ̀nà Olúwa ṣe, ẹ ṣe ojú ọ̀nà rẹ̀ tọ́. Aṣọ Johanu náà sì jẹ́ ti irun ìbákasíẹ́, ó sì di àmùrè awọ sí ẹ̀gbẹ́ rẹ̀. Oúnjẹ rẹ̀ ni eṣú àti oyin ìgàn. Nígbà náà ni àwọn ará Jerúsálẹ́mù àti gbogbo Jùdíà àti gbogbo ẹ̀kún apá Jọ́dánì yíká jáde tọ̀ ọ́ wá. A sì ń baptisi wọn lọ́dọ̀ rẹ̀ ní odò Jọ́dánì, wọ́n ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn. Ṣùgbọ́n nígbà tí ó rí ọ̀pọ̀ àwọn Farisí àti Sadusí wá sí baptisimu rẹ̀, ó wí fún wọn pé, ẹ̀yin ọmọ paramọ́lẹ̀, ta ni ó kìlọ̀ fún yín láti sá kúrò nínú ìbínú tí ń bọ̀? Nítorí náà, ẹ so èso tí ó yẹ fún ìrònúpìwàdà, kí ẹ má sì ṣe rò nínú ara yín wípé, àwa ní Ábúráhámù ní bàbá. Kí èmi wí fún yín, Ọlọ́run lè yọ ọmọ jáde láti inú òkúta wọ̀nyí wá fún Ábúráhámù. Àti nísinsìnyí pẹ̀lú, a ti fi àáké lé gbòǹgbò igi náà. Nítorí náà, gbogbo igi tí kò bá so èso rere, a ó ké e lulẹ̀, a ó sì wọ́ jù sínú iná. Lóòótọ́ ni èmi ń fi omi baptisi yín fún ìrònúpìwàdà, ṣùgbọ́n ẹnìkan tí ó pọ̀ jù mí lọ ń bọ̀ lẹ́yìn mi, bàtà ẹni tí èmi kò tó gbé. Òun ni yóò fi ẹ̀mí mímọ́ àti iná baptisi yín. Ẹni tí àtẹ rẹ̀ ń bẹ ní ọwọ́ rẹ̀ yóò sì gbá ilẹ̀ ìpakà rẹ̀ mọ́ tóótó, yóò sì kó àlìkámà rẹ̀ sínú abà. Ṣùgbọ́n ìyàngbò ni yóò fi iná àjò òkú sun. Nígbà náà ni Jésù ti Gálílì wá sí Jọ́dánì sọ́dọ̀ Johanu láti baptisi lọ́dọ̀ rẹ̀. Ṣùgbọ́n Johanu kọ̀ fún wípé, èmi ni àbá baptisi lọ́dọ̀ rẹ, ìwọ sì tọ̀ mí wá? Jésù sì dáhùn, ó wí fún un pé, jọ̀wọ́ rẹ̀ bẹ́ẹ̀ ná, nítorí bẹ́ẹ̀ ni ó yẹ fún wa láti mú gbogbo òdodo ṣẹ. Bẹ́ẹ̀ ni ó jọ̀wọ́ rẹ̀. Nígbà tí a sì baptisi Jésù tán, ó jáde lẹ́sẹ̀ kan náà láti inú omi wá, sì wò ó, ọ̀run ṣí sílẹ̀ fún un. Ó sì rí ẹ̀mí Ọlọ́run sọ̀kalẹ̀ bí àdàbà, ó sì bà lé. Sì kíyèsí, ohùn kan láti ọ̀run wá ń wí pé, èyí ni àyànfẹ́ ọmọ mi, ẹni tí inú mi dùn sí gidigidi.